ẹ kú dédé àkókò yìí gbogbo ọmọ Yorùbá pàtàkì ọmọ Yorùbá tó sẹ́lẹ̀ńjọ ẹ̀yin ọmọ Yorùbá tàtà ohun tí mo mú wá sí ojúgbọ́ wa tàbí etígbọ́ wa náà ojúwòran tàbí etígbọ́ràn wa náà ni àṣà ìsìnkú yẹn náà mò ń tẹ̀síwájú nínú ẹ̀ ẹni tó bá jábọ́ ní orí ọ̀pẹ galati ibi tó jábọ́ sí yẹn náà ni wọ́n máa ṣe sí ìdí nìyẹn tí àgbàlagbà gbọ́dọ̀ fi máa gun ọ̀pẹ débi pé ó máa jábọ́ àgbàlagbà tó yẹ kán fi pọ́ sísìn kán pọ́nlé kán sòkú ẹ̀yẹ fún tó bá lọ gun ọ̀pẹ tó bá ti jábọ́ kò sí ó ti gbẹ̀yẹ tiẹ̀ náà wọn ní sòkú kankan fún ibi ọ̀pẹ ńbẹ̀ yẹn náà ni wọ́n máa sin sí wọn lè gbé pọ́ sí síbẹ̀ àṣẹ ẹ̀ náà ni wọ́n máa sin ìkejì ẹni tó bá kú sódò àwọn olóró gbọ́dọ̀ wá ibi etí odò yẹn náà gbọ́dọ̀ wà tí wọ́n máa sin òkú yẹn sí wọn ní gbé wálé wá sí o ìkẹta ọ̀daràn tàbí arúfin àwọn wọn kì í sin òkú ọ̀daràn tàbí arúfin ẹyẹ ló máa ń fi wọ́n jẹ ẹyẹ ojú ọ̀run ló máa sá wọn jẹ wọ́n máa dùn wọ́n sílẹ̀ báyìí ni nítorí ìdí èyí Yorùbá máa ń sá fún kánrú òfin torí wọ́n ti mọ̀ wípé wọn ò ní sin ẹrú ẹni bẹ́ẹ̀ ẹyẹ ojú ọ̀run ló máa sá wọn jẹ títí tán fi máa jẹ wọ́n tán nítorí ìdí èyí gbogbo bí tẹ́ bá ti rí fídíò Culture by Ade and Ade ẹ like comment share follow ṣe rí bẹ́ẹ̀ tí ń gbéṣẹ́ mi lárugẹ ọ̀run á gbé iṣẹ́ yín lárugẹ lágbálẹ̀ lójú wa ó.